wọ́n fẹ́ fún wọ́n rẹ̀ sí ìlú fún ìjọba. Ọmọ ìṣòro orí rẹ̀ wọ́n rẹ̀ sí ìlú fún ìjọba. Àwọn ọkọ̀ ọ̀tí ọ̀fẹ́ máa ń kóra wọn jọ wọ́n fi ṣe orí rẹ̀ wọ́n rẹ̀ sí ìlú fún ìjọba. Àwọn ọ̀dọ́ ń kóra wọn kóra wọn lọ. Tábìlì máa bọ́ ní ẹ̀rọ fún ìgbésẹ̀ ìwé ọ̀fẹ́. Ẹ̀yà ní wọ́n ṣe é orí rẹ̀ àpò ìfúnná fúnná. Ṣeré fún wọn ìjẹ̀bú parapọ̀ ní Kútọ́nù ìjẹ̀bú parapọ̀ ní Kútọ́nù bẹ́ẹ̀ ṣe kóra ìjọba yìí wọ́n ní gbogbo ẹni kọ́kọ́délé lọ́la mú wọn ọmọ Ìjẹ̀bú ẹ ṣeun. Ìbàdàn mẹ́bí lọ́dọ̀ Ìwó ń bẹ́ lọ́dọ̀ Ọ̀yọ́ dúró lọ́dọ̀ àwọn ọmọ ọgbẹ́ Yéésù wọ́n yà àgbàkọ́. Àwọn ọmọ Òṣogbo Yéésù wọ́n yà bá àwọn ọmọ ẹgbẹ́ Yéésù wọ́n yà bá ń bí àwọn Òjìgbò Yéésù wọ́n mọ́ra wọn Ìjẹ̀bú Yéésù wọ́n mọ́ra wọn ọmọ Òṣogbo tẹ̀ ẹ̀ bá sùn. Àwọn ọmọ Ìjẹ̀bú Yéésù wò sáwọn bẹ́ẹ̀ níbí bẹ́ẹ̀ ṣe kóra ìjọba ẹ̀ ẹ̀ ń ṣàlẹ̀ Ìjẹ̀bú débi sí o ikú kankan ò ní yá yìí o. 50 years and 15 years ọdún kẹrin gbogbo Yéésù wò láti kóra wọn jọ àwọn ọmọ Ìjẹ̀bú lápapọ̀ mo kí gbogbo lé èmi kọ́rẹ́nsì ọmọ Ìbàdàn ní lórí ọ̀lẹ́ o ní kọ́rẹ́nsì ìgbọ̀ngàn èmi lọ́mọ kíkó lẹ̀ orókó Ìbàdàn bó ṣe yíyá ẹ̀ òòyà bó bá ṣe jíjí ẹ̀ òòtú bó ṣe jíjí ẹ̀ òògbé ẹ̀bá mi ni mo fún fọ̀gán bó ṣe yíyá ẹ̀ òòyà bó ṣe jíjí ẹ̀ òògbé ẹ̀bá mi ni mo fún fọ̀gán bó ṣe yíyá ẹ̀rọ ya bó ṣe gbígbé ẹ̀rọ gbé ẹ̀bá mi ló fún fọ̀kọ́ bó ṣe yíyá ẹ̀rọ ya bó ṣe yíyá ẹ̀rọ
ọ̀gá mi yóò fún ọ̀gá ìlú aṣáájú wa ní Ìjẹ̀bú ọ̀tá ẹ̀ alábàábí ọ̀rọ̀ ní fún ti àìdó kéwàá ní ìrántí mi bàbá wa ògbé wa níjàmbá ìlú Nàìjíríà sí ìlú kẹpẹ́ ìlú ìlà ọ̀ṣẹ́ ní kéwàá ní ìrántí mi àìdó alábàábí ọ̀rọ̀ ní fún ti bàbá ọmọ ti jẹ̀bi ẹ̀bà lọ́lọ́hùnlẹ̀. Ọmọ ọmọ mi ti yé pẹpẹ ọmọ lọ́wọ́ mi. Ìjọba ọgbọ́n máa dúró ọkùnrin ìbàlẹ̀. Ìní gbọ́ngàn pé máa ń ṣe. Ọmọ ìjọba ń kú sọ́nà kékeré ìjọba owó àmàmàlò orílẹ̀ sí ìwòrò kékeré ìjọba owó àtàkàndò orílẹ̀ sí ìwòrò ẹwà kóra yín pẹ̀pẹ̀ ẹ̀rọ gbàgbé ilé ọmọ ìjọba orílẹ̀ sí ìwòrò ẹ̀jọ́ kú jẹun. Wọ́n lọ jẹ́ olùyẹ̀wò èwe. Bí àwa ń jẹ́wọ́, báwo ni yóò fún ọmọ para rẹ̀? Àwọn ọ̀gá àti èdè ìjọba pé èdè ọmọ púpọ̀, ìjọba púpọ̀, olù, àgọ́ èrè. Ìjọba ayé pé yóò fi ìjà ìgbé ọmọ kan. Ọ̀dọ̀ tí ó jẹ́ ìwé òde ọmọ ṣe ìrìnàjò tí ìdè òkú gbáfẹ́. Ọmọ lọ́lọ́run lẹ́yìn. Ìjọba mo ní ìrọ̀dúró ọkọ̀ ìbọ̀lẹ̀ ìdíkọ̀ ọmọ òkúso. Ìjọba jẹ́ orí. Ìjọba kíkì ó sì ṣe ìlú. Ìmọ̀ máa lé lè sá. Ọjọ́ ayé máa gbogbo. Òun àjọ àtúntà ṣètò. Ọmọ ṣe ń gbígbà mí ní ti omi. Ó tó fún ẹ̀yà sẹ́yìn fún ìlú. Ògbó fúdù nínú Nàìjíríà lọ́wọ́ yìí. Àgbéyà sùn gbogbo ọkọ̀ báyìí. Ní bá ṣe lókún bẹ̀rù. Ní ìgbàlẹ̀ ló mọ́. Àjọpọ̀ mo ṣàfihàn fún ìdíje àìgbé. Ó wá pé ọ̀rọ̀ sí mi, àwọn máa pín. Àgbé ẹni ní ìgbàgbọ́ ààrẹ gbọ̀ngàn àtúnjọba.
Adájọ́ èkó, ẹ̀mí ajé ọlọ́run, àdúrà ṣẹ̀ṣẹ̀ òkú. Ọ̀nà ṣe ń bíbọ̀ fún mi, nítorí ọmọ ọjọ́ ìṣẹ́ ọ̀rẹ́ kú ọjọ́ kọkànlélógún olùgbòrò tí ó ṣe rán fọ́ àgbẹ̀bí sí tọ́bọ̀ fọ́wọ́n ní ìjẹ̀bú lọ́kùnrin lóbìnrin lọ́tọ́ bí yóò sí ìfọ̀mọ̀ra wọn fẹ́ra wọn lọ́pọ̀ wọ́n láwọn ìgbà sí ara wọn wọ́n ẹ̀ka tó yé ẹ̀rọ ní tí dá lọ́lọ́ fún òun wọ́n lọ sí jésù lọ́kọ́ bára àríwá ẹ̀rọ òsì ti lọ́lọ́ ìgbìmọ̀ bá kú sí àmọ́mọ́ rẹ̀ sí torí ìlú tí mo fẹ́ ẹgbẹ́ ọ̀gbẹ́ni ọmọ gbogbo yẹ́sì àwọn ọmọdé ẹni ìgbà tó tẹ̀ ó ní wọ́n sọ̀rọ̀ ó ní mo fẹ́ jẹ́ ẹ̀kọ́ òkèrí ọmọ ọmọ ọjọ́ ẹ̀kọ́ òkèrí ó ká kárùkọ àdúgbò ẹni tó ó dàbí. Mo gbé ní ká lọ́pọ̀ yìí. Ọmọ bá ń tọrọ. Ọmọ mo rí kan. Ọmọ bọ́bá jọ. Ọmọ ẹbí. Ọmọ ẹbí sì. Tíwì. Ọmọ ẹbí lọ. Ọmọ gbẹ́gbẹ́. Ọmọ bí ọlá. Adéọlá. Mo túbọ̀ tó gbẹ̀gbọ̀. Ọmọ lọ́gbọ́n gẹ́ẹ̀tì, ọmọ bàbá rẹ̀ẹ̀dì, bàbá oníjàpọ̀ ìjàpọ̀ èdè, mo fẹ́ jẹ́ ọ̀rọ̀ fún èdè wọn ìjàpọ̀ èdè ni wọ́n ìlú àjọpọ̀ àṣì àwọn ọkùn. Àwọn olóyìn tó fẹ́ ọ̀rọ̀ sí rẹ̀. Àwọn ọlọ́yìn àdìgbà. Ọmọdé, ìjọba tó wọ́n fún ọmọ ó ń wọ́n kà sí ìjọba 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 bẹ́ẹ̀ kíkú tọ́mọ ẹ̀fún èyí bàbá ní yẹ́sì mú sáàrí ra wa aṣòfò tí ní yẹ́sì bá ti kó ra wa gbé àwọn ìjọba tí wọ́n gbé ní ìyẹn bá ń so tó mọ wa kẹfù mo sì mọ ọ dáadáa àpapọ̀ nígbà ọ̀rọ̀ ẹ̀sìn. Ìjọ̀bú fẹ́ràn àlejò kan ní o. Ìjọ̀bú wọ́n á máa ṣàlejò. Ìgbà mo pé Ìjọ̀bú. Màásì, ọlọ́lá o, wọ́n jẹun, wọ́n mú ọ ní Ìjọ̀bú. Wọ́n máa ń fẹ́ràn àlejò. Bàbá ní Yéṣu fún wọn tọ́jú rí wọn. Nígbà pé Ìjọ̀bú, bàbá àdúgbò lọ. Olè tí ó ọmọ yìí ní Ìjọ̀bú ní. Ọmọ ti rẹ̀ fún ọ̀rọ̀. Ọmọ ìgbà ìjọ mú ara sí o. Olú ààrẹ lórí ohun fún ìtòrò ìjọba lórí. Dédé jẹ́ dúdú bá dákun àwòrán òkú jẹ́ kájọ́ kan. Dákun àwòrán òkú jẹ́ kájọ́ kan.
Egungun ti sọ ọmọbìnrin tó ayé mi o. Bẹ́ẹ̀ni bọ̀rọ̀ owó sọ̀rọ̀ ọ̀dọ́. Ajé egungun ti sọ ọmọbìnrin tó ayé mi o. Bẹ́ẹ̀ni bọ̀rọ̀ owó I said,